ránṣẹ́ kú tán gbogbo wọn pa lọ́lọ́ ìdákẹ́jẹ́ sí gbòde kan. Ṣọ̀ún ṣetán tó fẹ́ ṣe ìpinnu nípa àtẹ̀ránṣẹ́ tí ikú fi ránṣẹ́. Kábíyèsí gba tákàdá àtẹ̀ránṣẹ́ ó nà sókè ó wí pé ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu kú fúnra rẹ̀ yóò gbogbo ẹ̀yin ìlú mòye. Ẹ sì mọ̀ pé gẹ́gẹ́ bí àṣà àti ìṣẹ̀ṣe wa ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Fún di èyí tá a bá rí kankan nú ẹ̀yin olóyè ìlú tí ò faramọ́ kólúwa rẹ̀ ò wí nísìn àbí kó dákẹ́ títí ayé. Ọ̀kọ̀ọ̀kan nínú àwọn olóyè ò fọhùn gbogbo wọn pátá wọn gbà sí kábíyèsí lẹ́nu. Àjọkẹ́ náà ń bẹ níbi tó gọ sí láàfin tí ń gbọ́ gbogbo ìjíròrò wọn ṣùgbọ́n kò lè wí nǹkan kan bó tilẹ̀ jẹ́ wípé ọkàn rẹ̀ pòrúurú. Nípa bẹ́ẹ̀ kádàrá tó ti ṣe sábàbí àyànmọ́ fún Àjànàkú. Àjànàkú tún ní láti padà lọ sí inú igbó ẹ̀wọ̀ lẹ́ẹ̀kan sí láti pàdé ikú. Ní kábíyèsí bá tún pé Àjànàkú wá sí iwájú àwọn àgbààgbà. A sì mọ̀ wípé ìrìn àjò rẹ̀ àkọ́kọ́ lọ sí inú igbó ẹ̀wọ̀ ìjàgbara ńlá ló jákòtò yege. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ẹ̀rí ló bá jàǹgbá tó lọ gbàgbára lọ́dọ̀ Ṣàngó. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ẹ̀dọ̀ rẹ̀ lérí òróǹro torí wípé ikú fúnra rẹ̀ ló ránṣẹ́ pé tó fẹ́ bá ní ìpàdé. Ikú fẹ́ tó àṣírí ẹni tó ta Ọ̀yọ́ lé lọ́pọ̀ fún àwọn Dahomey fún. Ní Dahomey àwọn ará Ọ̀yọ́ tí àwọn ọmọ ogun Dahomey kó lẹ́rú ń bẹ ní ibẹ̀ bàbí tí wọ́n ń ṣe iṣẹ́ àgbẹ̀ ní àṣekára ní orí ilẹ̀ tí ó ti jẹ́ tiwọn ní ìgbà kan rí. Wọ́n dé wọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àfojúrí àti àgádágodo ọkàn. Wọ́n fipá mú wọn kọ́lé fún àwọn òrìṣà tí kì í ṣe tiwọn. Kàyéfì tó fa ìyàlẹ́nu jù ni wípé ẹni bí èèyàn kan ń bẹ ní ibi tí ó yẹ kó wà láàrin àwọn ẹrú. Ọba Ọ̀yọ́ ẹni tí àwọn òrìṣà fi ìgbà kan dé ládé rí làwọn ará Dahomey sọdẹrú tí wọ́n wọ̀ lákìsà. Wọ́n gba ọ̀pá àṣẹ lọ́wọ́ rẹ̀ wọ́n fi ọkọ́ àti àdá dípò rẹ̀. Dahomey ṣe ìtàn apàṣẹ odidi Ọ̀yọ́ fa ó dẹni tí ń gbàṣẹ lẹ́nu àwọn ẹ̀ṣọ́ Dahomey. Wọ́n mọ̀ọ́mọ̀ wọn pa ọba Ọ̀yọ́ wọ́n mú lẹ́rú láàrin àwọn èèyàn rẹ̀ kójú rẹ̀ ó bá lè rí bí àti ẹ̀gbin. Nítorí kíkíni ó wà lè ṣe kí gangan Dahomey fẹ́ gbà ń bẹ̀. Ṣé ìwà ìkànnì ká pélé ní àbòsílù àbí wọ́n ń bẹ̀rù láti pàtórí àpadàbọ̀ sí ibú àti àtúbọ̀tán tí ó tẹ̀yìn rẹ̀ yọ. Ìjọba aládé ìsìn tó ṣe tálẹ̀ ń lu àjòjì àgàgà nílùú àwọn ọ̀tá rẹ̀. Ẹni bá dán wò á dán tán torí ẹ̀jẹ̀ yìí ò ní sùn ríru ni ó mọ̀ rú yóò sì mọ̀ dùn títí dọjọ́ tí ó fi gbẹ̀san lọ́nà ẹgbẹgbẹ̀rún lọ́pọ̀. Ní ìlú Ògbómọ̀ṣọ́ Àjọkẹ́ àti Àjànàkú ń bẹ ní etí odò Sùnsùn. Ìṣàn omi ní odò Sùnsùn kì í ṣodò tó dẹ́rẹ́gún. Àwọn ẹyẹ ń kọrin lórí igi àwọn òdòdó olóòórùn gidi àti ewé ojú omi ń jóbele lójú omi. Àjànàkú àti Àjọkẹ́ dira wọn mú ṣinṣin wọn kí kábọ̀ká. Bí kọ́wọ́ aago dáwọ́ dó kọjọ́ mọ́ lọ́mọ ní sáwọn méjèèjì. Àjọkẹ́ tó fàsùn má Àjànàkú dáadáa ó gbórílé láyà. Sikélébé ní ṣe bí táwọn ìjì ìfẹ́ ti gbọ́kàn rẹ̀ so. Ṣùgbọ́n àyà rẹ̀ ń já ọkàn rẹ̀ ò balẹ̀ torí ti ń bẹ ń wájú Àjànàkú torí kò mọ̀ ń tọ́jọ́ ọ̀la wí kò sì mọ̀ ń tọ́jọ́ ọ̀la ó gbà lọ́wọ́ òun. Ló bá sọ fún Àjànàkú wípé Àjànàkú ẹ̀rù ń bà mí. Èmi Alódé. Ìmọ̀ tí wọ́n ṣe tí nǹkan kan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí ọ. Àbọ̀ròwé àgbàṣe tí bàbá mi pa fún ọ̀nbí ìpàdé yín. Ní Àjànàkú bá fà mọ́ra ó wí fún wípé mo fún ya Àjọkẹ́ mi ọlọ́kàrírọ̀ mi epo ti ń lájọ dé. Ìran Àjànàkú kì í yára ọmọtẹ́kùn bá bí ẹkùn ní jọ. Ikú ò ní pọ́ mẹ́ta tèmi sójú rẹ̀ wẹ́rẹ́ sì ní tòkó ìmọ̀bọ̀ ń débọ̀ láyé obìnrin mi. Àjànàkú yọ ẹ̀yìn tí Àjọkẹ́ fún ní ọjọ́ kìíní àná láti abẹ́ aṣọ rẹ̀. Ó ti fi àwọ̀ ẹ̀fọn sọ̀rọ̀ bí ẹgbà ó sì lè téńté láyà rẹ̀. Àjọkẹ́ mí túpetúpe omi bọ́ lójú rẹ̀. Ó fi ọwọ́ kan iyùn náà ní àyà Àjànàkú níṣẹ́ ló dàbí wípé nǹkan múlẹ̀ wọn ni. Ojú mi ojú rẹ̀ Àjànàkú. Àjọkẹ́ mi mọ̀ sunkún. Ìmọ̀ rẹ̀ ti rà mí kọjú mi sọ̀rọ̀ àná. Àsìkò ti tó fún Àjànàkú láti rìnrìn àjò lọ sí inú igbá ẹ̀wọ̀ láti lọ pàdé ikú. Àjọkẹ́ gbórí l'Àjànàkú láyà pẹ̀lú omijé lójú ń tẹ́tí bẹ́lẹ̀ jẹ́ sí èémí rẹ̀. Àjànàkú náà di Àjọkẹ́ mú ṣinṣin ó gbà lágbàtàn bíi kádàrá. Ǹjẹ́ ìfẹ́ àìròtẹ́lẹ̀ ohun àìròtẹ́lẹ̀ ní mú bá ní. Ìlọ yá Àjànàkú tú ọwọ́ kúrò lára Àjọkẹ́ ó pẹ̀yìn dà ó dìgbò òun ó dìgbò àìwọ̀. Àjọkẹ́ ó dákẹ́ ẹkún Àjànàkú ó dáṣẹ́ dò ní kété tó ti yíṣẹ́ padà kò bójú ẹ̀yìn rárá ó di ọ̀dọ̀ kú. Àmọ́ ṣá Àjọkẹ́ ń bẹ lókàn àyà rẹ̀. Bí Àjànàkú ṣe ń rìn jìnnà sí ní kúrúkúrú ń bo òye àti òjìji rẹ̀. Nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní wọnú igbó kìjikìji lọ tí Àjọkẹ́ ò kó fìrí rẹ̀ mọ́ òun náà yíṣẹ́ padà ó mórí lọlé. Àjànàkú ti ń débi ilẹ̀ tí ń horu ó bẹ̀rẹ̀ sí ní rántí gbogbo ìrírí tó rí nígbà tó kọ́kọ́ fi wá sí inú igbó ẹ̀wọ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ gí àti àwọn ẹ̀mí kẹ́mí tí ń bẹ ní agbègbè yìí pátá bẹ̀rẹ̀ sí ní tara ṣàṣà wọn bẹ̀rẹ̀ sí ní gbéra sọ. Bí èèyàn bá kọjá lágbègbè yìí àwọn ẹ̀mí àìrí tí ń bẹ lágbègbè náà mọ̀ jí
kí wọ́n lè rí bóyá ń táwọn lè fi jẹ ni. láti bẹ̀ Àjànàkú já sí orí afárá Egungun. afárá Egungun ló já sí ìlú àwọn òkú. ọ̀nà tóóró níbẹ̀ ní orí afárá yìí, ìsàlẹ̀ rẹ̀ sì jẹ́ gbogbogbò bí ọ̀gbìn àìnísàlẹ̀ ni. àwọn egungun tí ń bẹ ní orí afárá yìí kì í kàn ṣe egungun ọmọ ènìyàn nìkan. ìmùlẹ̀ ń bẹ ń bẹ, kádàrá tá a gé kúrú ń bẹ ń bẹ, kódà egungun àwọn akíkanjú tí ò fi ti kú ṣe ń bẹ ń bẹ. bí Àjànàkú ṣe ń gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní gbọ́ tí àwọn egun wọn wọ̀nyí ń kan lábẹ́ ẹsẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ làwọn egungun wọn wọ̀nyí sì ń kìlọ̀ fún wípé àbámọ̀ ó burú ju ikú lọ. ní Àjànàkú bá tún já sí orí afárá àbámọ̀. kùrukùru tó gba afárá àbámọ̀ kún fún ìbànújẹ́ torí pé kùrukùru yìí ṣàràjọ bí èéfín, ó sì bẹ̀rẹ̀ sí ní fojú hàn bí àwọn tí Àjànàkú nífẹ̀ẹ́ tó ti kú àti àwọn tí Àjànàkú ò fẹ́ kó kú. aṣọ́bodè afárá àbámọ̀ gbìyànjú àti kó ìrẹ̀wẹ̀sì bá Àjànàkú. ó ṣe á pé ọba ìwọ yóò tiẹ̀ tó lọ́mọkùnrin. kálílẹ̀ ó ní bọ́láyé. dákẹ́ ẹnu rẹ ìwà sọ́bodè lásán. níbi Àjànàkú ọ̀dálẹ̀ mọ́ fún ògùn mọ̀ ni. èmi ọ̀gbẹ́nu òkè fún ògùn tó gbẹ́nu òkè fún ògùn tó kọ̀ wálé. nígbà náà wà ń kọ́. ẹ̀yin ìyá mi òṣùṣọ́ rà tó túlẹ̀ méjì tí gbogbo sálángà ayé kó ẹ mọ́ bọ̀ wá gbẹ̀mí ń jà. kí ló dáhùn ìyá rẹ̀ ń sùn. níjọ́ Ọ̀rúnmìlà tí kọ́lé ọ̀run bọ̀ wá kọ́lé ayé ó náà pàdé oníbodè kan. kí wàá lọ sí. sẹ́kẹsẹkẹ mú àbámú lọ Ọ̀rúnmìlà fi jáwé olúborí. ni àwọn méjèèjì bá dojú ìjà kọra wọn. ìjàgbara nínú igbó àìwọ̀ ò jẹ́ tuntun sí Àjànàkú. irú ogun tó ti jà ń gbogbo ọjọ́ ayé rẹ̀ ni. ṣùgbọ́n oníbodè afárá àbámọ̀ náà kì í ṣẹran rírọ̀. Àjànàkú ò ní gbọ́, òun náà ò ní gbà. ṣùgbọ́n tọkùnrin bá tó àtọ̀rìn, tóbìnrin tó àtọ̀rìn, ẹnì kò lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. kósẹ̀ tì lákọ̀sẹ̀ àbùdí tolókùn ìjàkadì ń tọ̀rọ̀. ó ní ìdò eré ọmọdé ni. níta bá wí fọ́gbọ́n gbọ́ngbọ́, níta bá wí fọ́gbọ́n gbàgbà, àgbàtàn ní gbàgbọ́ kẹ, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́. panu ẹ mọ́ panu máa bo ìbábo wí jọ. bẹ́ẹ̀ dùn lọ́wọ́ agbọ́n ní magbọ́n talé. ẹni Ṣàngó bá tójú ẹ̀wọ̀ lónìí báwọn bọ́ bá kó so. Àjànàkú kì í dàbọ̀ aṣọ́bodè láyà. Àjànàkú ló rẹ́yìn aṣọ́bodè. aṣọ́bodè ké ìrora ikú, iná sì ṣẹ́yọ. aṣọ́bodè kígbe, ṣùgbọ́n igbe tó ké yìí kì í ṣe igbe oró tàbí ti ìrora, ṣùgbọ́n igbe ìtúsílẹ̀ nítorí pé ó ti bọ́ níbi iṣẹ́ ibodè. lójijì aṣọ́bodè náà sì dèrú, ó pòórá Àjànàkú ó sì rí mọ́. gbogbo nǹkan dákẹ́ rọ́rọ́. Àjànàkú tẹ̀síwájú.